نستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى ليتي أدوقف الله سبحانه وتعالى أشي الصلاة فو النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين النبي تي رغبا سبحانه وتعالى بدي كل ما جاء إكا أتي عنو فنبوبو أقبالي كي صلاتنا ما باوا أرايلي النبي أتي عنو صحابة أتي بوبو أمويني تي مباتي ليلنا وجشن الله محمد صلى الله عليه وسلم titi yo fi ma di ojo ibindi al qiyam alaina ama tasiwaju bi idhnillahi ta'ala ninu tafsir surah al baqara elaiti ati mba la yerebo lati bi ojo ta ati mba mo karab allah subhanahu wa ta'ala bi manihi wa karamihi wa izzihi wa fadlihi ko ma sha fun wa ni al ikhlas to pe to ye koro ko wa sha nu wa ko fi alekun ima ko fi sha nu gbo wa alekun wa gbo yesin olodum sha se fun wa gbo bi ta ba tin ba ki ude ninu oro olodum subhanahu wa ta'ala olodum sha je ko ma ye en kokan aya ti awa fe kini ni oni aya 137 aya 136 la ke o deni to koja ibi ati wa be gbe ni aya 137 ama wa so lo nanu ni eyi ti o ki se oro olodum ti o ki se oro annabi olodum da ko ma jo tenu wa jade oro ifenu afa oni wa si tin dande ko oni koko ma daran latara ififenu so olodum da ko ma sa ya wa ya ifenu asoye olodum sa pa le se fun agboye olodum wa wa pa le se fun gbogbo jama alal qur'an karim sam a'udhu billahi minash shaitanir rajim fa in amanu bi mithli ma amantum bihi faqad ihtadaw وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله
وهو السميع العليم صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون أما يأتي أبوي tàbá ọ̀rọ̀ tí ìbá ti ń bá wọn ọ̀rọ̀ ìbọ̀ ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ó ń ṣàlàyé ọ̀rọ̀ àwọn banu isra'il pẹ̀lú àwọn ìlérí tánlérí àti gbólóhùn tó jáde lẹ́nu wọn pé kúnú hudan aw nasara tahtadu pé ṣe ẹgbẹ́jẹ́ ní tó fẹ́ mọ̀nà níwájú Allah subhanahu wa ta'ala kò sí mọ̀nà ń bì kankan láti lè mọ̀nà kúnù húdán ẹ máa lọ rí jẹ́ yẹ̀húdí áwò nasara àbíkẹ́ ẹ máa lọ rí jẹ́ nasara tààtàdù ìgbà náà lẹ́tọ̀ mọ̀nà ọ̀rọ̀ yìí lọ́wọ́ Allah subhanahu wa ta'ala ló wá ń fún wọn lẹ́sìn rẹ̀ lọ́wọ́ ní ká nẹ́bíwá muhammad sallallahu alaihi wasallam kó mọ júwe ìmọ̀nà ọlọ́run gangan fáwọn sahaba rẹ̀wá lọ́láhi ta'ala alayhi nígbà ọlọ́run wá fún wọn láwọn ọlọ́kan òjọ̀kan ọ̀rọ̀ pẹ̀lú àlámọ̀rí àwọn ànábì ọlọ́run tó ti kọjá pé ní ànábì wọ́n sọ fún wọn pé balmilata ibrahima hanifa pé gbogbo kájẹ́ ìjẹ́ yahudiya ìjẹ́ nasraniya ọlọ́run oníjàwó bá ń ṣe balmilata ibrahima hanifa ojú ọ̀nà nabi ibrahim alayhi salatu wasalam ojú ọ̀nà tí ó lẹ́bọnú tí ó ní ká bọ́lọ́run ọba wa nǹkan míì tí ó ní ká pe nǹkan míì ní ọlọ́run subhanahu wa ta'ala ojú ọ̀nà yẹn kò làwọn máa tọ̀ ó ní ojú ọ̀nà yẹn lọ́lọ́run ọba wa sọ fún nabi pé kó jẹ́ kó yan yé wọn pé fa in amanu bimi filima amantum bihi faqad ihtadaw fa in amanu bimi filima amantum bihi faqad ihtadaw wa in tawallaw fa innama hum fi shiqaq fa sayakfikahum Allah Allahu akbar wa huwa as-sami'ul 'alim se mo pe ntí yahudi claim ni pé ojú ọ̀nà tàwọn ni mọ̀nà ó ń sin ní gbogbo èèyàn gbọ́dọ̀ máa tọ̀ ntí nasara claim ni pé ojú ọ̀nà àwọn ni ìmọ̀nà ó ń sin ní gbogbo èèyàn gbọ́dọ̀ máa tọ̀ ọlọ́run Allah subhanahu wa ta'ala ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ fi ewu lójú ọ̀nà lọ́dọ̀ tòun gan-an ṣe hàn pé yahudi ti claim pé ìlànà tàwọn lójú ọ̀nà nasara ti claim pé ìlànà tàwọn ní ojú ọ̀nà ọlọ́run sì ti oyè wàmí kan ní alukur'an pé kúlò hizbi bímọ aládéyí farihun táwọn èèyàn bá ti dìbò àwọn ìdí kálukú bá dúró lórí náà ni ó máa pè lójú ọ̀nà ìdí kálukú bá ti dúró lórí òun náà ni ó máa pè ní ìlànà ti allah subhanahu wa ta'ala kúlò hizbi bímọ aládéyí farihun àwa la dáàjù àwa la mọ́jù
awala la ko ni ti ari pile kini obi ti ti nbo re awon yahudi la won gba pe kunu hudan aw nasara tatad yahudi gba ko hun lohun daju nasara na gba pe ohun lohun daju amana wallahi subhanahu wa ta'ala ko je ko yi wa nbi ga pe inna dina inda allahil islam inna dina inda allahil ẹyin lè máa sọ ti yín yahudi lè parí ogbé lánàá dáwọn ló dá nasọ́ọ́ lè parí ogbé lánàá dáwọn ló dá olúwa ni inna dina inda allahi al-islam ìjì ń jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ allah subhanahu wa ta'ala òun náà ni al-islam iwájú aya ní aya míì tó wà mẹ́ náà olúwa ti padà wá sọ pé wàmẹ̀ yẹ́bùtẹ̀rì ghayra al-islam dina falayi yaqbala min wa huwa fil akhirati min al-khasirin olùwani wa mẹ́yẹ̀bùtẹ́bì ghayra al-islam ẹni bá lọ rè wá tó yàtọ̀ sí islam ní dínà ó wá lọ wá nǹkan míì tó yàtọ̀ sí islam ní gbóhùn ló wọ́n fi máa ṣẹ̀sìn fẹ̀lẹ́yìn yókù bá lámì ó lọ nínú yíwa nígbà lọ́wọ́ rẹ̀ láyé abàlẹ̀ wọ́n wà fi àkírọ́tì mìíràn lọ́kọ́ sí ni tó bá di dual kìámà nínú àwọn ẹni òfò ni yóò máa wà ọlọ́dàkùnmájà wà nínú àwọn ẹni òfò ká wá sàrú àdúrà bá òun ká sàmí nǹkan ni kókó o ṣe rí kókó àtìlànà gángan kókó àtọjú ọ̀nà gángan ni pé ohun tó o fẹ́ fi sin lọ́hùn mọ́jú ó jẹ́ pé táwọn èèyàn ń pè fún ọ jó jẹ́ pé bọ́lọ́hùn ọba ti júwe rẹ̀ ẹni pé tí yàwó ní kílẹ̀mù ní pé táwọn ló dá olùwárí sọ wá nàbí náà súrọ́dì ló bá kọ́ra yìí náà ni pé wàlàǹtàrùdọ̀ hata tattabi'a millatahu wa lam tarda 'anka al-yahudu wa lan-nasara hatta tattabi'a millatahu alani awon yahudi oni ever laye yonu siri annabi wa la nasara awon nasara no le ever yonu siri annabi hatta tattabi'a millatahu hatta tattabi'a millatahu afigba to ba to tele oju ona won tan pe lesin ojú ọ̀nà wọn tó bá tó tẹ̀lé níwò tó gbà kọ́ rí nǹkan sí ìdán gbogbo ìran kọ̀ọ̀kan mọ kílèmù báwọn làwọn dáadé ṣẹ́ni bó ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀nà adìyàn láàrin gbogbo àwọn ẹlẹ́sìn tí ò jọra wọn yìí láàrin gbogbo ẹlẹ́sìn tí mẹ́nu ayé yìí bẹ́ẹ̀ náà ni ó ṣe máa wá bẹ bẹ́ẹ̀nà jamaa àti lèmọ̀ntẹ́síbá ìran islam bí ó ṣe máa ní láàrin àwọn ìjọ ìsìláàmù náà nù bọ́sẹ̀ rí èsì kan náà wà lè sí gbogbo ẹ̀ ẹni gbogbo àwọn oníjọ ìsìláàmù náà nìsín kálukú ní kílèmù páwọn làwọn dájú onísúfi jẹ́nẹ́rálì wọ́n gbà kójú ọ̀nà táwọn gẹ́gẹ́ ní ìsìláàmù tọ́nà fi rán nàbì wọ́n bá títí wọ́n bá débi pé ànábì gan fúnra ara rẹ̀ gan kí lànàbì onísúfi ni ìgbà tí gbọ́dọ̀ tó parọ́ ń dúró ní òní ẹ ẹ mọ́tọ́ ń pè ní súnfì ni anábìgé dédí súnfì ti ń bẹ lórí ilẹ̀ tọ ọkàrí láyé ọkàrí ìwọ́dà tó wí kan náà nù olómi òkúta ńlọ ni irọ́ tó tún pa tó júlẹ̀ fàálì ìwọ̀n yìí àwọn èèyàn ká tiẹ̀ rògbòyà tó mìín ibi ọ̀rọ̀ rẹ̀ nínú àjọ ọ̀rọ̀ rẹ̀ ó ti jẹ́ kó ju ìrọ̀ rẹ̀ ti ń pa àtọ́wá jẹ́ sí pé nǹkan tó wá ṣáájú islam ni sufi rẹ tó ń sọ ẹ àwọn ọmọ nínú ó lè kílèmù pò ní lànà nẹgbà ibrahim alayhi salatu wa salam ṣebí lànà nẹbí ibrahim ti gbẹ ká nẹgbà muhammad tó dé ẹ wò ó mú sufi títí ilẹ̀ yá yín sufi tó yẹ pa nẹbí ti kú tako tó dé wọn mú ká kílèmù ẹ títí títí ìkànnù ọmọ wọkọ rí ní ọdún mẹfà méje sẹyìn ó sì gbìyànjú ó sì mú sísílà sufi ó gbé látòrí ibrahim elias ti sẹni gan yẹn ó gbé látòrí rẹ ó dẹ̀ ń ṣe rọ́bùtù ẹ̀ ó ṣe rọ́bùtù ẹ̀ ó ṣe rọ́bùtù ẹ̀ títí ó fi sokun ẹ̀ ó sọ lórí àwọn ibùdó tèmi yàtà alḥarani alayhi rahmatulah gbogbo àwọn eléyìí sufi ni wọn ó ń so lọ so lọ títí ó lórí àwọn ibùdó hazm ó so lọ so lọ ó tún padà sẹ́yìn ó lórí àwọn imam ahmad ó lórí àwọn imam shafi'i ó lórí àwọn imam maliki ó lórí àwọn abu hanifa ó gbà bẹ̀ wọlé sọ́dọ̀ àwọn sahaba ó wá ń tó títí ó gbé lọ́dọ̀ ali ó gbé lọ́dọ̀ usman ó gbé lọ́dọ̀ umar ó gbé lọ́dọ̀ abubakar gbogbo àwọn tó ń dáwọ́ yìí sufi gbogbo wọn sufi láti kò sí gbogbo
Speaker Luko ti mo make claim na nu. To yi na ti wa gbe ni si ni de, a ti wa gbe ko ran sahaba on a gbe lori annabi. Yi to lo bi okuta wu le wa gbe wa nti e ni pe kini nje lori annabi. Ani ka annabi go to de, yo pada di bi ntan pe ni sufi on millata ibrahim hanifa. Ama kana min al mushrikin. Wa qalu kunu hudan aw nasara tahtadu. قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. أري كبر نسوا بعو نسوا في تواريهم تبع كلا نتاعه لوان داو سواء ما يمتد في مكبي كيس إنتاوي يا بعو إلى نباي لو في دلو دور الله بام لا أني أعو نسوا في فون على عو عو نا توان جاسيتو أتيو كبر كيبوا ولا ودا تلو توان دا جنوا Al-Qadiriya Tanlema Al-Allamatu Sheikh Abdul Qadir Al-Kailani Wa Jailani Alayhi Rahmatullah Ola Masa Baba Keshik Abdul Qadir Turafa Da Da La Wan Wansi Dulia Yi Da Da Uwe Nibali Lodi Wa Lanfa Nati Katira Al-Guniya Yuma Kwe Mm-mm Aweli Yvesi Da Da awon kankan na wa nbe to ja awon alebu bi gogbo eyan ti mo nla lewu awon ka wa pera awon pe baba yi na won tele won le ra won mo won awon wa gba pe nu gogbo orun ni sufi awon ta won tele lana Sheikh Abdul Qadir awon gele awon be nu ju ona Sheikh Abdul Qadir ti waye nisin ojo ti lo ojo lo pupo leyin to sin bi amada ti jani wade gbogbo po won de nisin ato wale aye o ato sele aye o ato ku o ato gbogbo e pe 300 years gbogbo e pe kini 300 years ohun lo gbe lana ati jani ya ohun gbe wa in tin be laarin ohun ati Sheikh Abdul Qadir e kokko yo 500 years le sangiriti 500 again e kokko yo bi 6 to 700 years le bayi ti yin wo ko duro le yo wa ku change lo le fi kun abi change lo le yo ku in tin be laarin awon mejeji le ma ba pe nu ti ra Sheikh Islam Ibn Taymiyyah al-Harrani alayhi rahmatullah to na ti kula la la da yin gbon nisin e ma ri to wo mo soro paro awon Sheikh Abdul Qadir amako meji ja ma lati ja awon yin gba ti je amada ti ja ni wa de ohun na wa fa awon panti ti e na lole ohun na si dijo kojo to awon ti e to je ti ja ni ya awon gba pa awon la won da ju nu ni sufi awon al-qadir ya awon gba pa awon la won da ju ninu ro ni sufi bi o ti ma ri na nu cheri bo ti sele laarin awon al-adiya bẹ́ẹ̀ náà ni ó ṣe láàrin àwọn alfírọ́ bẹ́ẹ̀ náà ni ó sì ṣe láàrin àwọn aljamaat àwọn fírọ́pù la ń sọ lọ́wọ́ yìí láàrin omisú fínú ọ̀tọ̀ aláwọ̀ míì àwọn aṣáàbìníyà ọ̀tọ̀ aláwọ̀ míì anakṣabàdíyà anakṣabàdíyà àwọn apọ̀ bẹ́ẹ̀ tó gbogbo náà wọn túrúkún sùfìyà bọ́dé báwo tí wọ́n máa sọ lẹ́nu ọ̀rọ̀ tó dáa ni wọ́n máa sọ bọ́ ṣé sọ ní ẹ̀wọ̀n júwe bẹ́ẹ̀ ìgbọ́nà wọn fáwọn aljunaid alamọ́sà bá kẹ́ junaid náà fún olùsọ fílọ́ wa òun nígbà tí ó sọ̀rọ̀ pátá sọ́wọ́ ó ní tọ́rí kọ́túnẹ̀ hádìhì ẹ̀wọ̀n wúrọ̀ tọ́rí kọ́túnẹ̀ hádìhì mú kọ́yẹ́dẹ́tún bilkitabi wasunna tọ́rí kọ́túnẹ̀ hádìhì mú kọ́yẹ́dẹ́tún bilkitabi wasunna oníṣẹ́rí lánàá tí wà tá a gbé lẹ́yìn ń ta fi dé mọ́lẹ̀ òun ni kí lánàá kùránì wí kí ni sunna wí ó ní lánàá sunfi lọ́dọ̀ táwọn ọmọ tọ̀rí kọ́túnà àrí onítọ̀rí káwa yìí mo kọ ìyá dàtú bilikitaabi wasunna alukùránì àti sunna lábí dé ijú wa bá lukùránì àti sunna mu láwọn sínú ẹ ẹ dàkún ṣé bẹ́ẹ̀ wá ní sunfi ti rí ṣé bẹ́ẹ̀ ní sunfi ti rí fi hakíkà kẹlẹ bí kálukú ṣe máa méèkì kílíìmù mu tẹ bá kó lọ́dọ̀ ní sufi táwọn náà tún jà láàrin àwọn pé ta ló dáa jù
e wa tun ara won mi awon wa condemn sufi lodindi o condemn eyanyan pe in kini je be awon ni sufi nisin to wa ko ba won ju o bi oro abe se ibada ni awon gbadun oro ibada awon ki awon to wa ara won bo e dodo awon firoku mi oro aqida la won ti gbe gbadi kama soro awon al mu'tazila kama soro awon al jahmiyya kama soro awon al qadariyya kama soro awon al jabriyya popo ba won ka tu ma soro awon ashi'atu shani'a shalla'ahum Allah ka tu ma soro awon al ahmadiyya awon amadiyya te mo le yuba won ni o ama ahmadiyya gba pe version islam ta won se o gangan islam to lo bi ra nabi wa muhammad olori akida won na le wa mo pe inda nabi wa ni pe la nabi ya baadi mirza gulam ahmad lodo ti ki le so di e mo te pe faraye ni se n te pe o se be na lo se ni lo to fi la haqiqa bi o ti mo wa lo ni ahmadiyya ohun lohun lohun daadi eku lodo won awon to ti wa wo awon alfirakul halika awon almu'tazila aljahmiyya awon yun gba pe islam ta won gangan lohun bi ran nabi nbi awon si ba ti won de won gba pe gbogbo ko ta mo nso lohun abi to lohun o ba so dare ta mo bi pe olohun arrahman arrahim almalik alquddus assalam almu'min almuhaymin pe oruko olohun kan je ni ama won tumo to konko sinu e ma fi so pọlọ won ba ri be o e ma pọlọ ya ni al hakim lọlọn bo ba to gban nu gban leyin to gban pari so do re o ni ro hakimun bila hikma inje hakim ni ama tin jo gban ko si lara re alimun tumo alimun lo ni mimo àwọn ni alimu ọlọ́run jẹ lóòótọ́ bila ilmin a máa dágbé ní máàpù sí lọ́dọ̀ rẹ̀ wọ́n sì gbà pé islam ti gba ìwọ̀n lọ́mọ sínú bẹ́ẹ̀ wá làwọn alukọdáríyà alukọdáríyà làwọn táwọn ní òsì ti ń jẹ́ kádàrá wọ́n tako kádàrá lódindi wọ́n jura wọn lọ́bí ìtawọ́ kádàrá wọn o àwọn kan bẹnu wọn gùn látún kọ́dàríyà àwọn aláṣejù àwọn kọ́dàríyà ṣe wá ní àtakò tán fún kádàrá wọn àwọn ọmọ tẹ́sílà náà gbà lọ́wọ́ wọn èyí ogun wọn náà jọ wọnú ara wọn náà ni ní táwọn afáàfin máa ń sọ kálukú wọn ló kọ ní tó bá kàn kó sí ọ̀dọ̀gbọ́lọpọ̀ àwọn dọ̀láàlú náà wọn mú lọ́dọ̀ ara wọn mọ̀tẹ́sílà nínú ìṣúlù wọn tó tóbi jù ní tánpé ní àdìlúwà sọ àwọn tó wá gba àdìlú lọ́wọ́ wọn tán bá gba nǹkan míì láhùn aláwọ̀lẹ́ ìkọ̀dáríyà ni wọn ibi ọ̀nà kan táwọn ti ṣe ní burúkú nù wọ́n lè wọ́n gba nǹkan míì táwọn mọ̀tẹ́sílà ń sọ bọ́ alimọ̀tẹ́sílà ń da ohun ìṣúlù khamsa wọ́n láwọn nǹkan márùn-ún kan tán dúró lórí pírísìpù márùn-ún kan tán gbélẹ̀ pé èèyàn ní jẹ́ mọ̀tẹ́sílà àbí kò gbà aláwọ̀ kọ́nu ẹ̀ ni àtàwọ̀hídùú wọn o ni gbogbo ọrọ asima wa sifa atutawo ninu awa ni alihadi lẹlẹkeji akida wọn usulu wọn nu alihadi pe agbọdọ wọn fi deede rile fọlọ sọgbàtí wọn deede lọdọ wọn wọn gbà pé tọ ọba ti ń sọ pọlọ wọn ọba kádàrà gbogbo nǹkan òun fi àgbo sí rile fọlọ nìyẹn òun sì gbọdọ fi àgbo sí rile fọlọ látara bẹẹ o gbọdọ wa nu gbagbọ rẹ pe ọlọrun yìí kádàrà kankan ṣe mọ nítorí ìgbà pábò sí ni kádàrà sọ pé èmi àti ẹ máa ń sọ pé gbogbo tí ń ṣe wá kádàrà ni àwa gbà bẹ àbí wọn gbà bẹ sọ gbà bọ gbà bó ti wà nú àlùkò yára ti ní súnà àwọn wa ní tọ bá gbà pé àwọn méjèèjì ìyá wọn jọ lóyún wọn ìwọ ni tó nà dẹ ìyá wọn jọ lóyún wọn pé àkọlù wà oṣù mẹsànán sì jọ lò nínú ìyá ara wọn
awon apo awon mejeji wa le ke o eleyi ke ma ti pe ki o si lenu o ti ye eleyi e kokoko koni ye adi melo ba mi yuti eji ta lo kada la ko ra mi ni ori be Allah ha mo te si la wa ni nta won wi ta won fi gba tin je ko ra gbo o abosile mi ni le folohun yi ani bi ti bu won won na mo te so lenu iya ile loyu re buju mesa iya ile yi na loyu re buju mesa e lo lohun lo da ile yi olohun lo da ile yi na e o si wa se eleyi leni ti kewu titi mo ye o wa di kewu ni ti mo ye eleyi aya ko ti sabosi eleyi o si favor eleyi nu ani ru ki le wi ah obirin meji lo ni oko ati yawo fun won jo kan na kodun kan to kan le eleyi ti loyun o ti bimo eleyi membe lodun mewa sise ke bimo igba o fe se ani olohun ji kadara ti ene won ni ani ta won ni gba na le so yi abosi re bo olohun bo te sere leni ti o mo loyun ti o mo bimo o wa yo mo sere leni ti o si wa ni oko ko loyun lebi ti yo bimo abosi ni yan na o ti ra meji na lojo kiu a meji na lojo je ru olo a meji na lojo ida olo olohun si wa sere leni ti loyun ti bi o wa sere leni ti pe o ko wa ni oko ni ko loyun lebi ti o bi shu ida so yi nisin elomin na ti islam ye daada o ga le ti ma ri si pelu won baun koro un si ni la kai da bi gbe wole un ga la kai gan ta ko oro la kai da o ko ba bi establish fact to ba bi establish nonsense la kai gan ta ko ru oro awon si gbe wole yin o ka le awon lo ni islam ti gbogbo aye gbogbo aye ni o islam ti gbogbo aye gbodo ma se iwo to ba ti se ni islam be fa anta ala dalal fa anta dalal mudil awon na ba ri pe iwo to ba ti gbaru e kafara re ki feri ni je se musulmi awon la ni so rele al qadariya wal mu'tazila awon kan ti wa jade wa awon yo lawon ni al jabriya àwọn náà ní islam tàwọn ló dáadù náà fìlọk àwọn wá jáde ti àwọn kọ̀dáríyà pé kí lẹ́yìn takò yìí kò ṣe kádàrà kẹ àwọn bá tún wá ní gbogbo nǹkan láyé pátá kádàrà ṣẹ̀gbọ́n wọ́n gba àwọn ọmọ àwọn àríkódà ń bi tọrọ kádàrà dé gan ọmọ ènìyàn ní tìyà ọmọ ènìyàn ní choice láti choose tó bá wù gan ọlọ́run ní choose gbogbo nǹkan fún wa ẹdó wa lọ ṣe zina ẹ mọ sọ pé ẹ mọ bu kó ṣe zina o kò ní choice ni o ó kàn bá ara rẹ níbi zina ni ewu lẹyìn náà tó máa wí yìí ẹni tí mo ti ẹ mọ bàjá o ó kàn bá ara rẹ níbi ọtí ni o jabiriya sì gbà pé islam táwọn wí yìí òun gbáyé gbọdọ máa ṣe ìwọ tó bá ti ṣe ọgbádùn tí o ti yahudi àti nasọrọ náà bá ń sọ yìí pé kúnù húdán àwòrán sọ̀rọ̀ jàjàdù. wàkọlù kúnù húdán àwòrán sọ̀rọ̀ jàjàdù. Allahu akbar. Kulbalmi lati Ibrahim Hanifa wa ma kana min al-mushriki. Kulu amanna billahi wa ma وإسماعيل وإسحاق ويعقوب والأسباط الله أكبر وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون على كل حال بيان وفرق تولون tọ́wárí gbogbo ọ̀rọ̀ ní tíkàdé kún gbé wá ní ìròrí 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 gbogbo ẹ̀ èsì ẹyọ kan péré náà ni èsì tẹ́ẹ̀bì bá àwọn yẹ̀húdí àti nàṣọ́rọ́ tán láwọn làwọn bẹ lójú ọ̀nà wí èsì náà lẹ́ẹ̀bì bá àwọn fírọ́kù àwọn ẹ̀ka ẹ̀ka t
tala won ya latara islam esuna le bi ba gbo won wi awon ta tun ku awon jamaat awon ijo ta awon jo na lo kle ba won awon dalu esi kan na le si gbo won ama won ta ara menu ba yo da ka pa ju e de tori ko ma covid na be lo mi na kodariya to labo si ni tan pe ni kadara ka ma fi ni le fọlọrun bi to ba ile ti gba kadara gbo o fa bo si ni le fọlọrun ni ai leko as aboyimo lokori buruku ni bawon awon kan wo ni pe oluwa so pe ounu alqurani pe ounu isa labo si ta ba ti wa so pe olohun se nikan lowo o se nikan talika o se nikan lonimo o se nikan laimo kan o se nikan gbajumo o se nikan tayo bimo o se nikan ni olola o se nikan leni jo olola o se nikan ni abi o se nikan leni jo ni ta ba ti fele iru olohun o si dede nbe ni ori bu won ti o ba mimo lo irori ti o ba kini lo o ba mimo lo mo wa ka fopo la san wo ni awani e wa se me dan ku lo won ba yi sa ai do lo mo gan ni o je ke li gba kadara gbo gbogbo je ni se o o se le ko lowo o se ni kan ni dalika e ki wa labo si be se bo un lo da gbogbo awon eda re e to ba wu ni o fi awon eda re da lara kiti e ile ba da won ni abe ile mo to tori e da won òun ló dá nǹkan rẹ̀ ẹjọ́ tó dá òun ló ní purpose lórí tó dá so tó bá dẹ̀ wù ní òfin tó bá dá ní òfiṣẹ́ kínú ní òfiṣẹ́ aláṣẹ́bílẹ̀ mìíràn amúhánjọ́ta lọ dáwọ̀rọ̀ kan ní ìbàdàn láìpẹ́ mo sì mọ́ sáà máa kò jù wọn wá ẹni ó lẹ́díẹ̀ tí ń sin ẹ̀díẹ̀ àwọn ẹ̀díẹ̀ ni wá pọ̀ ẹ̀díẹ̀ ni pọ̀ o wa lani o si bo sinu ile edie re abi nu agbo edie re o si nowo medie kan gbe mu o si gbe ba won mo o ye du ade won si du o si nowo mu mi gbe mu e du ade won si du awon edie to ku si gbe laye o fa won yule kan ma lori aye lo o ma won meji ki lo se fun won o pa won o si pa won ton si won lata o je won eda ku awon meji to si to pa won ki la won yo se fun ton se ni oda awon meji to pa won so sabo si fun won ni abi bo han o sabo si o lo la die re awon meji to pa won ka tun wa wo ìyá tó yé ẹyin wọn ìyá tó yé ẹyin àwọn méjèèjì ńbẹ akọ tó gun ìyá tó yé ẹyin àwọn méjèèjì náà ó náà ṣe kí ni ńbẹ ó ní pàṣẹ pé ojú ìyá àti bàbá ní ṣe ń pa ọmọ ọlọmọ ó pọ ọmọ lójú ìyá àti bàbá ló ṣe ń pọ ọmọ wọn àbí bọ aṣojú ọdún sí mẹ́kùn ṣàbùsí kí ló fà á ni pé a jọ gbà pé ó lo ọlá ni ọlá tọlọ́run ọba dá òun ló ṣe kí ni òun ló lò lórí àwọn nǹkan tó ní òun ló níwọ̀n jọ tẹ̀mí àti ẹ bá wá rí pé káwọ́ padìẹ wà kan káfí kan lẹ ọlá la fi lò á fi ṣàbòsí tọ kọ́lọ́run wá ṣẹ́rú rẹ̀ kan lẹ́ni tí ó mọ kọ́lé lọ kẹ́rù rẹ̀ kó mọ́ ìlé kọ́ ọwá ní tọlọ́run yìí sọlá ìwọ́n wá ní tọlọ́run ní tàbùsí bọ́ tèmi àti ẹ̀yìn ṣe àbùsí afọlàtà àkìló ẹ̀sìn lákàyè bí àwọn fírọ́pù tí wàá rí lọ́nu àwọn khawarij àwọn katula wọ̀nyí tí wọ́n ní bàbá láti ẹ̀rọ lórí báyìí àmọ̀ gbogbo tí ni àmọ̀ ṣe kí ni àmọ̀ gbogbo tó lórí ẹ bá ti rọ lórí tí o ti ṣe nǹkan tó tẹyin lọ́rùn ẹ̀takò ló bá ti ń ṣàbòsí fún yín ẹ ṣe kí ni ẹ̀takò ẹ̀dàlúmọ́ lórí ẹgbàjọba lọ́wọ́ ẹ̀ wọ́n sì gbà pé irú yìí náà o ní version islam tí ọlọ́run ọba fẹ́ àwọn mùtẹ́sílà náà ní yìí náà lára torí inú sùúrù wọn bá ra àwọn wọn ń pe kínní kẹ́ni al-amru bil ma'ruf wa nahyu
عن المنكر الامر بالمعروف والنهي عن المنكر لودو معتزله اتوما لني الخروج عن الحكام كاغبو تو لوري ني جمعه معتزله خوارج وايبايو لذي خارج مي انو من تو غبا نو لانا معتزله نو او لي ما غبا اورو الاسماء والصفات èmi àti náà sí gbọdọ̀ mọ́ ṣọ́ra wa ẹ̀rìkẹ́ gbogbo àwọn ọdọ̀ láàrín tá à ń rí ìtàlẹ́ mi náà gbogbo ẹ̀ náà jọmọ tí ń bọ̀ nípìnlẹ̀ àwọn boko haram tẹ́lẹ̀ rí láyé lẹ́ni ibi wọn ti ń bọ̀ nù ẹ̀rìkẹ́ tágẹ́tì wọn ni kí ni hukuma government pò láti dàlú pò láti gbàjọba ẹ̀kúfúrú náà fi ń lu wa ẹja gbàjọba kú lọ́wọ́ wọn ẹja gbogbo tí wọn ẹja pa wọn lẹ́sìn máa rí wọn ń bọ́ǹbù wọn wọ́n ṣe ṣé títí náà ṣe ń bọ́ǹbù ẹ̀yìn mùsùlùmí gan náà ṣùgbọ́n tó bọ́ǹbù yìí wọ́n ti wọ́pọ̀ káfàrà yín kékeré yìí ní í ṣe ń di ẹ̀tọ́ fún wọn kan pa yín kọ̀wárí jù ó náà sì gbà pé tó ń gbédè yìí ó ní islam dá gbọ́dọ̀ mọ́ ṣe islam ká mọ́ dàlú islam ká mọ́ tẹ̀jẹ̀rẹ̀ láwọn bá gbọ́n sọ kí ni kan pé nínú gbogbo fírọ́ọ̀kù pátápátá tá a bá ń wá pé fírúkọ̀ wo ni ẹ̀jẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀ jù àwọn kọ̀wárí jù ni àwọn kọ̀wárí jù ń bẹ lásìkò wà yìí náà ó gba àwọn boko haram ICC ogun wọn báwọn ogun wọn báwọn kọ̀wárí jù ni wọn kọ̀wárí jù torí kíní wọn náà padà ń padà sí ibì kan náà kọ̀wárí jù ẹ lọ wo tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ láruwá pàkíndé ni náà yìí tí wọ́n ń pè ní arab spring arabiul arabi àwọn afa àpadà wa ni ẹ máa ń pè ní arabiul arabi mọ́ arabiul ibri arabiul ibri ẹ wọ́n yìí bá syria gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láruwá egypt ìlú gaddafi yìí ti ń jẹ́ libya ẹ wọ́n gbogbo ogun àwọn ìlú pátápátá gbọ́n ní gbọ́n ti dìlé nù gbogbo ẹ ti di dàmú làwọn àgbọ́dá ẹ lọ́wọ́ sudan gbogbo ẹ ti dàmú àwọn ìlú kan tí ò tí tí àròbí ò làárọ̀ bí ò ṣẹlẹ̀ ńbẹ́ nìkan ní ìdàrú tányányá àwọn tó sì ń bẹ lórí irú ìlànà bẹ́ẹ̀ àwọn náà gbà pé fashion islam àwọn oníkíní onígbogbo ayé gbọdọ̀ máa ṣe amáṣáré gbogbo wọn pátá ìsìn kan náà ìsìn kan náà tẹ bá bọ́ sínú àwọn jamaat àwọn ìjọ ìjọ ẹ máa di pé ìjọ kọ̀ọ̀kan náà mọ̀ kílẹ̀mù kí ló lè hezbi ní máa láti ẹ̀yìn fàríhùn gbogbo ìjọ kọ̀ọ̀kan náà mọ̀ kílẹ̀mù báwọn làwọn dájú jamaat tẹ̀bílíìgì tẹ̀bílíìgì nígbà táwọn kílẹ̀mù lànà wọn wọn níṣẹ́ táwọn ṣe wọn iṣẹ́ àwọn ànábì ọlọ́run iṣẹ́ àwọn ànábì ọlọ́run ìwọ náà kìí ṣe ànábì wa muhammad gbogbo ànábì ọlọ́run tó ti lọ ṣẹ́wọ̀n làwọn jẹ́ torí bí wípé wọn tó bá ti ń tako àwọn ò ń tako iṣẹ́ àwọn ànábì ọlọ́run wọ́n lè wọ́n ẹ lépè nítorí ẹ̀ wọ́n lè ti ẹ̀kọ́ wọ́n wọ́n ẹ lépè ni sọ́rí táwọn tẹ̀lé kì í bá ń ṣe ìtọ́lọ́pù fún yàn tẹ́pẹ́ rẹ̀ tẹ́mọ́rò pé wọ́n ní ìwà ọ̀ tí ìtako wọn ni o nítorí ọba ilé sọ pé kinní kan bẹ tán ṣe tí ò da òsì tí ò lè di o ìjọ lọ mọ̀ pé ìtọ́lọ́pù wọn àti onímọ̀ ti lò ẹ̀wẹ̀ nujọ́ wo ni àwọn àjọba saudi declare kan máa ṣe kútúbà against wọn táwọn afáà náà ṣe kútúbà against wọn nígbà tí wọ́n padà mọ́ react ìpéní mo gbọ́ audio clip ìkànnì wọn ìwà máa tó kèmí pẹ̀lú ìjọba saudi bẹ́ẹ̀ ọ̀hún ló wà máa tó sì ń sọ bẹ́ẹ̀ wọ́kọ́ fawuzan ó ṣe pé fún oníta fún fawuzan oníta fún fèmí oní iye wọn kalẹ ayé wọn àbàjẹ ni alikama oníta fún wọn fawuzan fèmí oníwọn báàsì ọgbọ́n wọn ṣe pé gbogbo alubani wọn ṣe pé gbogbo lọtọ abasẹ de clip mi òun náà ni o akutubi ayé rẹ máa bàjẹ ni oníta fún ah èmi wá kọ́ ni ìjọba saudi èmi ò ti sí nínú àwọn àfáà saudi kí á tẹ̀lé bẹ́ẹ̀ bikini wo ti mọ̀ lọ́nu tó àwọn náà gbà páwọn làwọn ń bẹnu jú jamaatu ni ikhwan muslimun awon yi ipele ti won egypt na ti wa oro ko se lu wa ti se lu nkan kan ta won ba die ti won ona meji la won ma nlo ona ka daru ona ka to die de die awon yi ona gba pe fashion islam ta won oni kin oloju ona kullu hizbi bima ladayhim farihun awon salafiyun awon la se ju nbe nu won
ẹlòmínà bá dé gbogbo kọmọ̀ṣe tẹ̀fíìrù káàkiri ẹlòmín bá dé gbogbo kọmọ̀ṣe tẹ̀fíìrù káàkiri àwọn yóò náà gbà pé ojú ọ̀nà tàwọn onígíní olódàdù tí wọ́n tó wọ́n bá ti wà lójú ọ̀nà kó dà kó jẹ́ pé ò ń pè rẹ̀ ní sáláfíù náà àwọn tó ní ògbé ìṣe bẹ́ẹ̀ kó lò hezbin bí máa lálé yìí fàlẹ̀ ọ̀rọ̀ àmọ́ṣẹ́ rí gbogbo tá a ní ṣẹlẹ̀ yìí bó ti ń ṣẹlẹ̀ bẹ́yìn ní àdìá tí yẹ̀wù dì fi ń sọ pé wàkọ́lù kúùnù húdàn àwòna sọ́ọ̀rọ̀ tàhàtàdù ọ̀rọ̀ ni wọ́n ń sọ pé àfikẹ́jẹ́ yẹ̀húdí àfikẹ́jẹ́ nàṣọ́rọ̀ sọ bẹ́ẹ̀ bí tọ́wọ́ bá ti jẹ́ nàṣọ́rọ̀ ò tí lè mọ̀nà tọ́wọ́ bá ti jẹ́ yẹ̀húdí ò tí lè mọ̀nà olúwa ni bàlìmílẹ̀tà ibrahim hanifa ọ̀rọ̀ ni ànábì kúl kèké sọ fún wọn ti ẹ̀ pé bàlìmílẹ̀tà ibrahim hanifa ojú ọ̀nà ànábì ibrahim lèmi ó tẹ̀lé wọn kò bá wọn sínú àwọn mùsùlùmí sọwárí bóyá jẹ́ pé òdodo dájú dínú ọlọ́run dayọrí bẹ́ẹ̀nà àdìá alifirikọ́tù nàìjíríà àwọn náà ó dayọrí bẹ́ẹ̀nà alifirọ̀ wàlùjàmẹ́ àtúnṣàk àwọn náà ó dayẹrí bẹ́ẹ̀nà alìjàmẹ́ àti mùtà àṣìlìmà àwọn bẹ́ẹ̀nà alìjàmẹ́ àti ìsìlámì sọ́dún ẹjẹ́ sí pé ìsìlámù dá dúró nínú gbogbo àwọn ẹ̀sìn tó ń kílèmù olóró tọ́lọ̀ ń dá ẹ̀sìn ìsìlámù yọ pé kún bàlìmílẹ̀tà ibrahim hanifa tí alifirikọ́tù nàìjíríà tó dá dúró kúrò nínú àwọn 73 tá a nàbì sọ pé a pè sí mo gbọ́ pálẹ́ nìkan ó ti fún adífinlẹ̀ ní japan ìbẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ torí ìbẹ́ fún ní ẹ̀sìn pé arábìbára pè sí 73 oníṣúwìnì kankan ti lé 72 àbí ara tá a mọ sọ ó kàn fọpọlọ tí ẹ ó kàn fi kí wọ adífinlẹ̀ ọlọ́mọ látara bẹ́ẹ̀ jẹ́ ká fura sáàdì fi hàn kí ni mọ̀ ń se gbogbo yín báwọn tẹkùtẹ báyà ti bẹ wí ní ikú ìbáyì ẹ wàá fẹ kílèmù pé ọpọlọ yìí ò ní àwọn èèyàn gbọdọ fi bá yín wò tán yìí tó fi sọrọ lẹ pé èmi sì wo àdífì yìí báyìí o nítorí mọ rò pé àdífì yìí máa ń sọ yìí ṣáà ti ju 72 lọ àwọn tó nímọ̀ ó sì ṣe kí ni ó ṣàlàyé sẹmítàlù wáyé wí ni pé fasalù ahàlà dìkìrì nǹkan tó la dà àlàmọ. fasalù ahàlà dìkìrì ọ̀nà ni ẹbẹ̀rẹ̀ lọ àwọn tó bá mọ̀ tí ò bá yé yín ìjú ọsẹ̀ ń pariwo oníṣúbí kan pé sí kíní kan sọ́dí gbogbo yín tábà lè wo pé sí ẹyọ kan péré náà ni wọ́n o má jẹ́ tọ́ 72 tá a nábì sọ pé a pè sí àìwọ 20 tí bá ti wà àìṣe kí gbogbo yín mọ̀ 72 tá a nábì 73 tá a nábì là á pè sí ẹyọ kan ní wàlùjẹ́ náà gbogbo pínpín tá a sì pín kí bá a ti wù yìí àìwọ kí ni àìwọ 20 torí gbogbo àwọn jẹ́rò pé ẹ̀yìn nira yín lọ́tọ̀ọ̀tọ̀ ẹ̀yìn nira yín lọ́tọ̀ọ̀tọ̀ náà ẹ̀ ń padà sáwọn kan títí ń bẹ́ ń gbìlẹ̀ ni wo ní sàǹsọ̀rọ̀ mọ̀tẹ́sílà mo ní látara mọ̀tẹ́sílà nìkan kọ̀dárí àti kọ́lù wọ́n ti fọ́ọ̀nù sọ́nà lábẹ́ torí ní ùsùlù mọ̀tẹ́sílà ó ní àlẹ́ adìlú wa ó ní nǹkan ló kọ́dà sùgbọ́n àwọn dẹ́rù pé fírọ́kù yìí ìdẹ́rù pé ti pọ̀ ọgọ́rọ́ yìí ìpìlẹ̀ kan náà ni agbègbè kan ní kálukú kan ti kálukú kan tún fi kíní kan kún tiẹ̀ yóò kàn fi kíní kan yọ sí tiẹ̀ bọ́ ìpìlẹ̀ kan lẹ̀ sí wa ìṣìlá gbogbo aláṣàlá tún ní ìṣìkà pé wọn lọ́tọ̀ọ̀tọ̀ ní nàìjíríà yìí gan jama ti sin bẹ́gbọ̀n tí ní 1000 wọ́n wà lórí ọlá àdìsá nàbì ni òkò rẹ ti wọ́ lọ lẹ́kọ̀ọ́ àdìfikọ́ àdìfikọ́ ló ní problem ọ̀ wá béèrè lọ́dún àwọn tó yé ẹlẹ́kùn gbogbo àwọn adábàmọ̀ sọ̀rọ̀ ń pa àwọn nǹkan wọ̀nyí ìjọ míì tó bá fẹ́ sọ nǹkan béèrè àbí kò gbé wá bí ìbéèrè mọ̀mọ́ gbé wá bí àtakò tó bá ti gbé wá bí àtakò àwọn yóò takò ọ́ ẹ àdìfikọ́ ní problem tó láti ju báyìí lọ ọ̀ bá béèrè ni ọ̀ ní báwọn èèyàn tí ń tọ́ fẹ́ sọ ó yẹ kọ́ àwọn tán kó ti àdìfikọ́ náà wọ́n ti mọ tó fẹ́ sọ náà àwọn náà mọ̀ pé àwa tá ń bẹ nàìjíríà nìkan gan lé ní 100 a lé 1000 ká tó wá ní 73
o si ni o si nko ti la ti mo ko ti adi yen o ba ti e ju si mo bi be o la ko ju bi challenge o ko bi style lo go tap current mo lara won ni ama yin jo si expo kan lori hadith mo e ti o ba wa lo be o ha eyi o ni lana mo eyi we so polo toro polo ni ko ma ni o ti se mo julo awon tan so nkan mi ba di fi ngan so mo ti jaw si ba won mo je ko ma ba won kan so nkan mi wallahi awon kan so nkan mi ba hadithu hadi amana ilmiya amana ilmiya so ara won so nkan mi pa re won so ni so ai leko ti ri won so bayi toro ai ai gbo eko ye to ri o bi so ba oro ima oro to ye ki yan farabale ni to ba ti soro mi ma tori pe wa fawqa kulli dhi ilmi alim wa qul liman yad'i fil ilmi ma'rifatan arafta shay'an wa ghabat 'anka ashya'u arafta shay'an wa ghabat 'anka ashya'u oni aso fe ni tin pa ko mara onimo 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 to claim imo e so pe arofta sey an imo to ruko mo yi nkan kan lo mo o die lo mo o ai mo yi nkan lo ti bo fun o ile yoba lati ni pe eni ko kan fe soro kan yo kan ro pe to fe so o se ni to tun mo gbe ile yoba ni lo e dirun kan ba ni sele yo kan o kan wo re na ni pe ah nti mo fe so yi gbogbo le bayi se ni o mo ah mo mo ko ru ba won so ni to mo mo save nbi ka won yen mo ri ti e wu ori pe in to fe so bayi ki wa ga je wa conclude pe nti mo fe so yi boye mi le ni igbeyin to sese mo gbogbo awon ti gbere yo bayi lo se kini lo ti mo tan o ri pe igba to ba so o fe farabalẹ so amọ to ba ti so ni so pe en ti mo so yi o ko se ni o tun mo mo won ju e bo ti mo fun won si jo mo level re jama muslimi ba won firoku ti wa lo bo ti lo bo ti lo gbogbo won ai pe 73 ta nabi wi sallallahu alaihi wasallam o awon shek islam ni temi alayhi rahmatullah ta ma ka se won le ese yi bayi to ti lo wa ti wa firoku to lo ti si wa ni won iba ti mi temi o mo ka ru gbogbo awon firoku ta si ni lo da ibu temi ani o mo ka ye merin ma ye menu firiko men ma so ipe temi gan ba bu 20 gan abaima ka yi se gan mo ti wo ai pe tori pe ida ti ri kese kese le ri kasa kasa n bo lona awon eyan si n bo ti won gbe igbe kugbe wa islam daadaa iwo to ba kan fe la ni onla anabi ti ja mo pelu adifi ni pe eyan ti o sori ibu ni o po eyan die ni o se kini sunna sunna al awwalina ni wa qalilun min al akhirin la ya sahaba o koro la won ti so ile pe la nabi so da wa ta n bo leyin die die ni nje al adiyanu tan pariwo pe kankan na lawon yi amin tan pariwo pe awon lawon be loju ona yi tawon firoku na paru pa awon lawon be loju ona yi ti jamaat na pariwo pa awon lawon be loju ona alquran wa fun gbo wole si eyo kan esi melo kile si ohun fa in amanu bi mithli ma amantum bihi faqad ihtadaw fa in amanu bi mithli ma amantum bihi faqad ihtadaw wa in tawallaw fa innama hum fi shiqaq fa sayakfikahum Allah wa huwa as-sami'ul 'alim Allahu akbar tun to bi olohun ba o iro muslimi to ona ba fe wa loju ona se ori aya yi bo ti ora mo yi sa ti mo gbe sinu gbe se aye re ma ronun pa aya yi gbogbo ba ja ka aya yi ma aya quran da wa ni quran chapter 2 aya 137 solution si gbogbo wahala ijo ile so ile ijo ile solution re o ninu aya yi fa in amanu bi mithli ma amantum bihi faqad ihtadaw fa in amanu bi mithli ma amantum bihi faqad ihtadaw ala ni a sera won yehudi ati nasoro ta won pado ko won la won be loju ona la won be loju ona olon ni kanaba lo ni gbagbo bi mithli ma amantum bihi
irú ìgbàgbọ́ tẹ̀yìn nìyí fọ́kọ̀dì ìtàdà ọlọ́run nígbà náà ni wọ́n tó mọ̀nà fa in amanu bimi filima amantu miyi fọ́kọ̀dì ìtàdà tí yahudi bá ṣe irú ìsìláàmù tẹ̀yìn wọ̀nyí ṣe àwọn tí ń wíjọ́ náà làwọn sọ ha bá ìlú wa lọ́wọ́ àyà rí àyà yìí tún ju yọ láwọn sọ ha bá ń bọ̀ wá bẹ́ẹ̀ táwọn ànàsọ́rọ́ táwọn bá lè ṣe irú ẹ̀sìn tẹ̀yìn sọ ha bá yìí ṣe fọ́kọ̀dì ìtàdà o wọ́n ṣe kínú wọ́n ti mọ̀ náà ntí yahudi wá kílèmù sọ́dọ̀ ara wọn ntí náà sọ́rọ́ kílèmù sọ́dọ̀ ara wọn ọlọ́run wá kílèmù ẹ̀ sọ́dọ̀ àwọn sọ ha bá àwọn tó ní rèé sọ àwọn yahudi ní wọ́kọ́lùkúlùhúdán àwọn náà sọ́rọ́ táhàdá ẹ̀ẹ́jẹ́ yahudi ẹ̀ tó lè mọ̀ náà ẹ̀ẹ́jẹ́ náà sọ́ra ẹ̀ tó lè mọ̀ náà ọlọ́run ní irọ́ fa iná àmàlú bèmí fi lè má àmàntò bí yìí fàkọ̀dé ìtàdà wọn bá tó tẹ̀lé tẹ̀yìn sàábì yìí tẹ̀lé làwọn náà tó mọ̀ náà ìrẹ́ ọmọ ìyá mi láàrin bíná adíyàn láàrin kinu takọ̀rọ̀ kọ́bùlà fọ́dùlàn ayẹ̀kú na tawhid àwọn ìtawáhùd àwọn ẹ̀sìn táwọn yìí kò ṣe é gbéṣẹ́ gbé ara wọn ká tó wá sọ pé a fẹ́ sọ ọdẹ yọ kan ká wá fẹ́ gbé ká fẹ́ sọ pé yahudi nasọ́rọ́ mùsùlùmí ó súnmọ́ra wọn náà kò súnmọ́ra wọn sọ́rí àìsúnmọ́ra wọn tí ò súnmọ́ra wọn náà fi lè jẹ́ yọ kan láyé láti sọ báwọn tán ń pèpè sí wahdatul adiya tán ń pèpè sí pé ẹ̀sìn yìí náà ẹyọ kan náà ń gbogbo ẹ̀ ọgbọ́ ẹ̀sìn ò fàjà ẹ̀ kò yẹ ká jà lóto ayé ẹ̀kọ́ ni àmọ́ mọ́ ń fàjà ń gbà mí yóò sì fàjà gbà tí kálukú bá ti dúró lórí ọwọ́ rẹ̀ ní tí ó mú fàjà mi àmọ́ tí òní dúró fàjà ni pé làkúndí nogó wàlíyádì tó ẹ bẹ pé nísìnyí àwọn kan ti dìde bí àwọn àkàtàlà wọn ń sọ ọdún ọlọrun ọdún kínní bí ọdún elédùnmarì àbọdún ọlọrun sí ni pé gbogbo àwọn ẹlẹ́sìn ni kán wá sí kínní kán wá pàdé bẹ́ẹ̀ pé ọlọrun náà láwọn pé bẹ́ẹ̀ táyì kò pọ́sibú takọ́rù kò ṣeé ṣe ìkátọ́wálẹ̀ ẹlẹ́sìn lẹ́yìn ọ̀kan kò jọra wọn nasọra níyà ò papọ̀ mọ́ yahudiya yahudiya méjèèjì àti nasọra níyà wọn àpapọ̀ mọ́ islam sọrí bí òsè wa lè rọrùn káwọn àdéhàrùn papọ̀ àwọn fílọ́pù náà lè dẹyọ kan láyé jamaati ni ó sì lè dẹyọ kan nígbìn láyé ìpẹkọ ṣáàrùn lọ́ọ̀ ìfìkàwò ìwọ ni kó tètè wó pé sọrí apá irun ti ń lọ láàrin àwọn mùsùlùmí náà bí ó ti máa lọ ti ẹnu o kò sí tó bẹ́ẹ̀ yẹ ìyapa inú yẹn ìwádìí wọn kàn wá wò pé ìyapa inú tí wàá ń lọ yìí bóun ni ìwọ ó ti là ń bẹ́ẹ̀ ìyapa inú tí ń lọ yìí báwo ni kí ni ìwọ ó ṣe là ni ìwọ ó ṣe mórímọ́ ni ìwọ ó ṣe kẹsẹ̀ járí ní tí wọ́n gbọ́dọ̀ máa ro tí ẹ lò ìyún lèmi náà gbọ́dọ̀ máa rò kémi ó ro pé tó gbogbo ẹ̀ ló dẹ̀ ló wá dà wúdà pọ̀ ikú mo làwọn fẹ́ dúró sí báyìí níbo lọ wà dúró sí àlùkò àdíwájú yìí àlùkò àdíwájú fa iná àmà ló bì mí fi lè má àmà ń tọ̀ mí yìí fàkọ̀dé ìtàdà o. fa iná àmà ló bì mí fi lè má àmà ń tọ̀ mí yìí fàkọ̀dé ìtàdà o. àlùkò àdí ni tí àwọn wọn bá lè lọ rè nírú gbàgbọ́ tẹ̀yìn yìí ní ni ẹ̀yìn sọ̀hábà fàkọ̀dé ìtàdà o wọ́n ti mọ̀ náà ìwọ mùsùlùmí náà tó ọba ti fẹ́ ṣìnà fa iná àmà ló ń pè mí fílì má àmà ń tún mí yìí fàkọ̀dé ìtàdà o tí gbogbo àwọn ìjọ bá ti pariwo ìjọ tiwa ló dáa jù ìjọ má wọ̀ jọ kankan o má kọrun ara ẹ bọnú ẹgbẹ́ kankan o má tẹ̀lé fíríkọ̀ kankan ìlànà fíríkọ̀ náà jìyà àbí fíríkọ̀ tí ó là fíríkọ̀ wo sì ni ó là ma ana alehi yawma wa ashabi anabi ni ntemi atawon sahabi mi se leni awon muslimi gba tenu won ba yapa awon to ba duro lori ilu e awon nikan ni wula ma se islam version ni ibrahim ni yasi kini kan kini kan ma se islam won
islam to gbodo se ni bra islam islam da mira nabi muhammad ta wa sahaba tele lori version islam to ma wanu eh kini kan ni ma ye kini kan ko lu enu dudu fo tan ba ti gbe kini kan kan bi won ni pe iru temi a wa se yi sa nabi se be sa wa sahaba gbaru e wa la todo anabi to ba ti ni eh lo to ara kole to so be sugbon ah ele no be sin je abi gbe islam ni aruge e ma gbe nkan yi lo ko si bi o ba ti re wa to ko si bi o ba ti da to e ma se kini e ma gbe nkan yi lo ile ni eyin atawon mo le mi ejo mo lo loye o so mo ro to ma npa won ye e se ma ni ka mo da gan gan le ninu islam sima annabi so pe man sanna fil islam sunnatan hasanatan falahu ajruha wa ajru man amila biha ami oni so e ma mo so pe ka mo gbe nkan mi won islam sima annabi lo le ni ba da kini kan le to da yóò gba láàdá rẹ̀ yóò sì gba láàdá àwọn tí wọ́n bá tó ti ní commission láàdá lórí àwọn tí wọ́n bá tó sí alábòsílẹ̀ ìkíní òpùrọ̀ sí gbogbo yín ẹ̀sìn mẹjàmbá tẹ̀sí fún mọ́ tọ́lá àwọn tí ò bá nímọ̀ ní wọn tó bá sọ kíní èmi máa wù wọn pé nígbà tó yẹ kí wọ́n kàn mú àdéhìí láàrin yìí ṣùgbọ́n àwọn kan mẹ́nu ẹ̀ ni pé wọ́n kéwù làwọn tí wọ́n yẹ kọ́ ọmọ bí táàdéhìí fi ti ń bọ̀ àbòsí ni tọ́ba ti lọ mú bẹ̀ òun nìkan wá tán dábẹ̀ òun nìkan yọ ẹni wọn òkè tán yányán làwọn tẹ́lẹ̀mí kan là ní ìlànà ẹ̀kan kan ló ṣẹlẹ̀ lànà bìbí sọ àdéhìí in tó ṣẹlẹ̀ o tánàbí fi wá torí ẹ̀ sọ pé ní bá dá nǹkan lẹ̀ o ìjẹ́ tó ṣẹlẹ̀ ní sádádá lẹ́ẹ̀mí nǹkan onínú ìsìláàmù ni àbí tí ń bẹ ní ìsìláàmù tẹ́lẹ̀ ìjàmbá tẹ́yìn náà bá gbọ́ ẹ̀rí pé títí ń bẹ lẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀ ṣé báwọn kan náà nídìí ìrànlọ́wọ́ lànà bíbá ni ó yá àwọn ẹ̀ta rí ìwà náà nípa mi lé nídìí ìrànlọ́wọ́ wa o ẹja ràn wọ́n lọ́wọ́ o ó yá kálukú máa mú tí ó bá fi ṣe ìrànlọ́wọ́ rẹ̀ wá ẹnìkan ló kọ́kọ́ wá dìde lòun bá gbé nǹkan ńlá lẹ́gbì ṣẹ́rọ gbélẹ́gbì báyìí bí gbogbo yẹn náà ṣe ń tẹ̀lé mu àwọn náà bá ń dá tiwọn lé àwọn náà bá ń dá tiwọn àwọn náà làwọn náà ń dá sí nǹkan wá ṣe òun lànà bíi ẹni ó bá dá dáadáa lẹ̀ báyìí yóò gbà dáadáa o yóò tún wá ní commission lórí ládàá tí àwọn tó kù lówó bá gbà ẹ̀rọ àpò íńtẹ́ni ò ní ṣe póran yàn lọ́wọ́ ṣé orí ọkùnrin ló ti bẹ̀rẹ̀ ni àbá ànábi ti dá wọn lẹ́kọ̀ọ́ rẹ̀ tẹ́lẹ̀ jẹ̀mú sọ̀rọ̀ mọ́ ní ti bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀ ànábi ni ẹni ó sì ẹni ó ní òun tuntun wá ṣẹbi tó má dìfin wáyé nu àṣàgbọ̀ yìí àdìfẹ́ ohun tá a bá ti gbọ́ sábà mú ìwúrú di rẹ̀ yìí báyìí ó ní pé ẹni bá gbé nǹkan kan títí ń bẹ nínú ìsìláàmù táwọn èèyàn fẹ́ gbàgbé ládùúgbò kan àbí wọn àfẹ́ mọ lò ó mọ ládùúgbò kan àbí wọn tiẹ̀ lọ àmọ́ òun ló kọ́kọ́ lo nǹkan náà wọ́n pé kí ni sí bẹ́ẹ̀ nínú ìsìláàmù kálukú náà wá jowú ẹ̀ wọ́n wá tẹ̀lé lórí rẹ̀ bẹ́ẹ̀ ó ti wà nípò ẹni tó yẹ ìsìláàmù láàrin yóò wá gba ládàá kóhùn ṣe é yóò tún wá ní commission lórí gbogbo àwọn ẹni tí wọn bá ṣe lórí agbóyọ ní fún mi tó ẹ má gbé nǹkan mi wọnú islam kò sáàyè rẹ so tí kálukú bá ti ń gbé wá ìtòkùtẹ́nu àmì wọn ni pé èwo ni wọn ní a máa ṣe ẹja máa lọ bọ́ǹgù gbòdú káàkiri dídáku mélòó là nínú bí àtàwọn sáàmì rẹ ń bọ́ǹgù ẹjẹ agbókùtà àwọn olórí ni ó nígbà náà ní ìbẹ̀rù ló wọn ká táwọn àwọn tó jẹ́ àwọn bíi kùrẹ́sì àwọn sọ̀nà dìbì àwọn àgbààgbà tán wà nípò ìjọba mọ́kànjọ́ náà tán hà nẹ́bí lè mọ̀ tí ànábì ṣe protest ní àgbógbókù tí wọ́n ẹjẹ agbélé ikú òun ẹ̀ ẹ àwọn sọ̀rọ̀ bá kan wá ṣe é ẹ̀ ńgbà kọ́kọ́ ṣe nígbà táwọn náà ra burú tó dálẹ̀ kí náà padà palupọ̀ lé lórí ọmọ ni a mọ̀ ṣe mọ̀ ni àwọn ẹ̀kọ́ tó yẹ ká mọ̀ kọ́ra wa rèé ọ̀nà táṣà ń kọ́ra wa ni pé àwọn ìjọ ẹgbẹ́ tí kálukú kóra wọn jọ yìí ẹ̀sìn yára ìgbẹ́ nìfín ìròrí wahdatul adiyan ó ti ń kó ilẹ̀ lárúbáwá ló kọ́kọ́ wà mọ́lú èbó ó ti ń wọlé aláwọ̀ dúdú kó ló ti wọ nàìjíríà kó ló ti wọlé yorùbá ọkùnrin kan ti ń gbẹ látọjọ́ ó ti pẹ́ wá tóun ti máa ń sọ pé
ìkankan náà mẹ́ta lọ́kàn ni yóò ṣe islam yóò ṣe christianity yóò sì bá wọn tún pósà oní gbogbo ẹ̀ ẹ̀ṣẹ̀ òfàjà ìbẹ̀ lọ́jọ́ tábẹ̀ ẹ̀bá díbẹ̀ ẹ̀bá mọ́ṣáláṣí nínú ọ̀dọ̀ rẹ̀ kódà mọ́ṣáláṣí ò lẹ́ẹ̀tì ma ti tàwáàfù ẹlẹ́ sátúndé ìgbẹ́mẹ́ tú ìdí ara yín ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ tí ó bá bẹ̀rẹ̀ yóò ṣe àlàmà sọ́lí sọ́lí àlà sẹ̀yìndínà wàhálà rọ̀ṣọ́lẹ̀ kẹrí ló ti ṣe nù ó bá ṣe yìí lọ́gbẹ̀ in jesus name we pray tí gbogbo ẹ̀ ká pápọ̀ sí olùkan èyí tí èmi ò rí ń bẹ́ẹ̀ o ni ìrí eríwo ya ìrí yìí ìwà mọ̀ òun yàn sí o àmọ́ ìṣẹ́gi ìrí yìí o sọ́rí ìta àmọ́ lọ́mọ́kà tá àmọ́ gbómi zẹ̀mìzẹ́mì bọ̀ òun omi tó ń gbé bọ̀ níbi tí ẹ̀ náà o wà o ti lómi lọ́dọ̀ rẹ̀ omi lọ́dọ̀ máa já ìrí ní ayé rẹ̀ so gbogbo ẹ̀sìn ò lè jẹ́ ẹyọkanna ẹyọkan tọlọ inna dina inda lọọyi alisla lọ́nà ṣe ìṣẹ́ sọ fún wa pé ọ̀nà tá a fi lè mórí bọ́ ni pé fa in amanu bi mi fi lè ma amanu tó bí i fakọ́dé ìtàdá o. fa in amanu bi mi fi lè ma amanu tó bí i fakọ́dé ìtàdá o. fa in tawallahu fa inna ma hu ṣe wá rí ánsà tó bá àwọn yẹ̀húdí náà sọ́rọ́ lọ yìí ánsà yìí náà bá gbogbo àwọn fírọ́pù hálíkà lọ ó sì bá gbogbo àwọn jàmáàtì náà lọ sọ́rí ìlànà tó gbọdọ̀ tẹ̀lé tiẹ̀ ó ní ìlànà pèsè ìlànà ó ló ṣe déédéé tá a nínú bí àtàwọn sọ̀hábà mú wa ìlànà wà ní ẹ̀sítábísì fa in amanu bi mithli ma amantum bihi faqad ihtadaw ti aye ba le gba nte yin gba yi awon sahaba to ba itaye ba le gba nte gba yi won ti mona o fa inna wa in tawallaw amata ba gberu mo ri ba won ni gba nte gbe wa yi fa inna ma hum fi shiq ala ni ka lu won ma pin ni o wa ma si ti won lototo wọ́n mẹ̀sẹ̀ tí wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ ẹ̀rí àìgbà báwọn sọ̀hábá ẹ omi tó bá dé ayé ní kálukú wa mọ̀ yapa kálukú mọ̀ yapa fàṣàyẹ kò fi kàhúnmọ̀ lọ. ọlọ́run àmọ́ ìrẹ́ anábì lọ́rí fọkàn rẹ balẹ̀ o aburú wọn àníjó kàn ọ́ eré burúkú tó bá ń dáná rẹ kò ní dọ́dọ̀ rẹ wàhùwà sàmíìrù lọmọ pọlọrun ọba rẹ tá n sọ gbogbo aburú tán bá láwọn ń dáná rẹ ètè tán bá ń dá olúwa rẹ ti ń gbọ ibi wọn bẹ gbé ká olúwa rẹ ti mọ sọ aburú wọn ò lè sí ọ torí bá ti ń sọ ọ tán paná rẹ ọlọrun ọba ti gbọ gbogbo ẹ ó ti mọ gbogbo ẹ níbo náà ti fẹ bẹrẹ níbo ni wọn parí ẹ síbo ni wọn ò kọ gbé bọ ọlọrun ti gbọ gbogbo ẹ lé fọkàn rẹ balẹ. ìyá ọmọ ìyá mi ní islam ìyá ọmọ ìyá mi tájọ ń jẹ mùsùlùmí islam rẹ tó o bá fẹ́ ṣe má ṣe ó bá jẹ̀ mọ́ nǹkan lọ pé ní tá a bá ti ṣe mú jọ wà ẹni táwọn ṣe wà bá ti wí ní táwọn àmì wà bá ti wí ní táwọn ṣe wà bá ti wí ní táwọn dókítà wà bá ti wí má jọ jẹ́ gbọ́dọ̀ islam lọ ṣe o islam rẹ ni àwọn àáfàá yìí wí àwọn àmì yìí wí láǹfààní àti ìgbà àkàràmọ̀kọ́ mọ́ lọ ọ̀rọ̀ tẹ́ ṣọ́lá náà ni mo ti àwọn inú ayàwó ló wà bí àlefo àbúrò àwọn sáré tẹ̀lé èmi náà bẹ́ẹ́ lẹ́kùn ẹ̀yìn náà lẹ́nu àlọ́ àtànábì ní ká tẹ̀lé jẹ́ kó máa jẹ́ kí irun mọ̀ wà àmọ́ ẹ àfáà ti ní àmọ́ sí náà nù bá àfáà ní tó dá wàhálà alẹ́ mùsùlùmí lè nílì gbogbo ìta náà rẹ̀ lẹ́yìn báyìí sẹ́yìn pàtí náà lọ́ba tí náà bọ̀ gbọ́dọ̀ lọ padà sí àwọn àbá wa ti rí ọmọ ṣe ni o wọn fẹẹ pa àwọn àbá wa ni o ee wọn tàwọn àbá wa jẹ ẹ ṣé àwọn àgbàlagbà ee ẹnìgbà ni mo tà ń pa lu ojú ọ̀nà gẹ́gẹ́ tí yẹn sì mọ́ ń tọ́ alukoran ti dálẹ̀ ṣúrọ́tù ló bá kọ̀ láyàwó 37 fa in amanu bi mithli ma amantum bihi faqad ihtadaw fa in amanu bi mithli ma amantum bihi
تهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا تنبا إلو نيو باغو تينا ني اتي دني مانا وإن تولوا فإنما هم في شقاق. أوغوريو ta mo nlo si gbogbo aisan ogun re ta lo fun arun iya pa enu tin lo lori ile lowo lemi iya pa enu lo wahala nlo bin al adiya la ni awon lesson se lesson iya pa enu lo kaluko gba tara won iya pa enu lo bin al firaq iya pa enu si lo bin al jamaat mo ni bo wa fe wa mo ni mi na fe wa ngo si lo ye ka wa ko si bi meji to ye ka wa ko ja pe ka ma gbe lori qala allah qala rasuluhu qala sahaba anabi ti ja mo pe ya pe nu yo wa ni bi hadith al irbad bin sari oni innahu man ya'ish minkum fasayara ikhtilafan kathira oni eni to toro ba ni temi ru mu die to lo igbesi aye temi re wa ku die ni mo yi fasayara ikhtilafan kathira yori ya pa enu ti o po re yo de yo so le ile yo de yo so le to ki wa lo na abayo anabi wa so fa alaykum bi sunnati wa sunnati al khulafa ar rashidin to o wa do wo yo ilana temi muhammad fi le àtàwọn àrólé mi tán jẹ́ ní ìmọ̀nà ìtọ́fílẹ̀ yẹn oníkẹ́mọ̀tọ̀ anábìlì ẹgbàmú ẹfẹ́ yẹn ọ̀gàn yìí báyìí ẹgbàmú ẹ̀mẹ́ sàkúrí ha wà á tọ̀ àléyé ha nínú àwọn àjẹ́ lẹ́yìn náà ayà tààtún wákè yìí ayà yìí tún wọ́n júwe fọ́bùlù sọ́ọ̀bà ọ̀là ti gbẹ fáwọn sọ̀hábì ànẹ́wà muhammad táwọn sàábí ànábì ò bá ní bá ti jẹ́ ni ọlọ́run lè establish fact yìí yóò sì gbé òórùn wọn yóò gbé kú ònú ọ̀rọ̀ yóò sì fẹnu ànábì nìkan síbẹ̀ ṣe àgọ́ ibi tọ́rọ̀ yìí ni fa in aman nu bi mithli ma amantum bihi ọlọ́run lè ní fa in aman nu bi mithli ma anta alayhi faqad ihtadaw ìtàn báyìí lè ní bàbá sí tirẹ̀ muhammad bẹ̀rẹ̀ lórí àwọn náà wọn bá fẹ́ ṣe jẹ́sí kí àwọn sọ̀hábà ó yẹ ká mọ̀ bá àwọn sọ̀hábà ni wọ́n ti mú mi wọ́n ti wẹ̀dò wọ́n ti wẹ̀ wọ́n yán kankan ọlọ́run ti wá ní pẹ́tọ̀ bẹ́ẹ̀ tí wọ́n wọ́n tán bá ilé ní ìgbàgbọ́ tẹ́gbà ọlọ́run jẹ́ ká mọ̀ báwọn sábẹ́ yìí ẹni tá a lè rẹ́kọ́mẹ́ǹdì ni wọ́n àti gbọ́dọ̀ mọ́ rẹ́kọ́mẹ́ǹdì wọn wọn rí nìkan mí rò mọ́ láti lọ́rọ̀ ànábì tọ́lọ́ bá ti kọ̀ọ̀rọ̀ ẹgbẹ́ sọ̀rọ̀ ànábì ẹgbẹ́ sọ̀rọ̀ islam àwọn sọ̀hábà wọn èyí nìkan mí rò mọ́ ànábì náà ni wọn àmọ́ ìdá ti kú ìbáná la ní kutubu àjùmọ̀ àdánà láti sọ̀tàn sẹ́yìn yìí bí ní nàbẹ̀ anáṣẹ́ bí ní nàbẹ̀ ọdún yàrá àwọn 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 sọ̀hábà tẹ̀lé rẹ̀ tógun ṣẹlẹ̀ tó wá gbọ́ pàwọn mùsùlùmí kan àwọn sọ̀hábà kan gbà tó gbogbo lé àwọn kan ti fẹ́ mọ sáwọ ìbèrè wọn ti bá àwọn mùsùlùmí àwọn mùsùlùmí ti kú o okun ti pọ o okun ti sun o ó sì ń lọ èmi náà lọ jàánu sáàlù bínú muhammad wa pàdé wọn ló dà ibi gáàsì wá ti rọrùn dè ní ìpè òun àdìjẹ náà ń gbọ lọnà jabal uhud tó mo fẹ́ lọ ní ìwà àdìjẹ náà ẹni gan kò rí nǹkan míì rò mọ́ tánábì wa wà defeated lójú ayé táwọn ó dójú ogun òun ewu wọn ti pa wọn pa tọ́wọ́ tó ṣe yẹn wọ̀nyẹn mọ́ wọn ti yẹn wọ̀nyẹn mọ́ títí àwọn mùsùlùmí ò dókù rẹ̀ mọ́ sísítà rẹ̀ ló dókù rẹ̀ mọ́ òkú rẹ̀ ní sísítà náà sì dámọ̀ ibi ọmọ kan ọwọ́ rẹ̀ báyìí tí wọ́n ṣe yẹn wọ̀nyẹn mọ́ ló fi dámọ̀ pé ìka tí mo ń wò yìí ìka náà ṣe mí báwọn sọ̀hábà ti nínú àwọn sọ̀hábà tí wọ́n mọ̀ ẹgbẹ́ lójú ogun ànábì ń pè wọ́n jọ kóńjọ kan ó ní lọ́la lógún o ẹni tí ó gbé àsíá ogun dání lọ́la ẹnìkan lọ́lọ́run ní gbé fún o ẹni ọ̀wọ́ ọlọ́run fẹ́ràn rẹ̀
òun náà sì fẹ́ràn ọlọ́run òjíṣẹ́ ọlọ́run fẹ́ràn rẹ òun náà sì fẹ́ràn òjíṣẹ́ ṣọ́ mọ̀túnmọ̀ àṣíá flash ṣọ́ mọ̀túnmọ̀ pé yàn gbé flash láti lójú ogun yànjọ yọ ṣọ́dá nígbà tí flash bá sì wà lókè báyìí tẹ́ bá ń tán bá ń jagun lọ́wọ́ tí flash yìí bá sì wà lókè ìtumọ̀ rẹ̀ ni pé ẹ̀sìn jẹjà lójú ogun kódà tí flash àwọn ẹ̀yìn méjì bá sì wà lókè ìtumọ̀ rẹ̀ ni pé ojú ogun yẹn hot ẹni tí flash yẹn bá kọ́kọ́ balẹ̀ báyìí ìtumọ̀ ni pé àwọn náà ṣe kí ni o àwọn ni lúzà tó wájú tó bá dójú ogun ẹni bá gbé flash dání yẹn target mi ó ní àwọn ọpọnẹ́ntì ó mọ̀ wá pé ẹmu balẹ̀ àní kí flash yẹn kọ́kọ́ ṣe kí ni o kò balẹ̀ tẹ́lómi bá tún gbé ẹjẹ́ ò balẹ̀ because the more tí flash yẹn bá ṣe ń balẹ̀ tó bá ṣe ń balẹ̀ yẹn àwọn tí ẹjọ́ ń jagun yẹn àwọn ọmọ ogun àwọn ẹni tí flash wọn ń balẹ̀ ìrẹ̀wẹ̀sì ó kọ́ mọ̀ bá wọn pé ọ̀dà àdúgbò wọn ń bà wá ìtumọ̀ rẹ̀ ló àwòrán sọ pé ajá sí pé gbẹ́ni tó bá ti gbé flash dání kí ni yóò mọ̀ jẹ́ báwọn target anábíwá ní lọ́la wo abẹ́gbé àṣẹ ogun fẹ́ nìkan o ó nífẹ̀ẹ́ ọlọ́wọ́ ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ ó nífẹ̀ẹ́ ojú ọlọ́wọ́ àná ojú ọlọ́run náà ṣe kí ni ó nífẹ̀ẹ́ rẹ̀ sọ ọmọ táwọn sábẹ́ ń ṣe kálukú bá ń pàdúrà ọlọ́run tó jẹ́ mi o la ilaha illallah ọlọ́run tó jẹ́ mi o ọlọ́run tó jẹ́ mi o ọlọ́run tó jẹ́ mi o èmi ni ojú jẹ́ o èmi ni o kálukú ń tàn mọ́ pé kójú òun sọ ọmọ túmọ̀ tán tàn mọ́ sọ ọmọ túmọ̀ rẹ̀ ọmọ ìtumọ̀ rẹ̀ ni pé kúnnù tó lẹ́ nígbà tí gbé dání ẹ̀rìn ní target ìtumọ̀ rẹ̀ ni pé abẹ́gbàsí afẹ́ nìkan lọ́la o òun làwọn kì í fèrè yóò mọ target láti pa o ọlọ́run tó jẹ́ mi o la ilaha illallah ìtàn ṣe lẹ́tọ̀ọ́ sí tọ́nà ń pè wọ́n nù ọmọ tọ́nà ń yìí wọ́n ní àrùn tẹ́lẹ̀ níbi kan láti wáyé mínà lè mú omi ní ìnà rẹ̀ já ló ń sọ́dà kú mọ́ ahàdúmọ́ha àlè fàmílì ọmọ kọ́dọ̀ náhàbà wà mílì ọmọ iyẹ tẹ́sí wọ́n máa bá dánù tẹ̀bùdílà ọlọ́run ní bẹ nínú àwọn tí àwọn tán ní àwọn ojú olùwàgbọ́ olùlù yìí rí já ló ń ọlọ́run láwọn kan bẹ sọ́dà kú mọ́ ahàdúmọ́ha àlè wọ́n ṣòdodo ń bi tí wọ́n fi bọ́lọ́ wọn bá lò wọ́n dúró tán ọlọ́run ní lẹ́nu pé wọ́n dúró tán fàmí ní ọmọkọ̀ dọ́ náhàbàwù ẹlòmíì ibi ó kú sínú o wọ́n mí ní ọmọ yẹn jáfìrò àwọn míì bẹnu wọn máa ń yẹ jẹ dìrú ẹdún òun retí pé tọ ẹ ẹ ti pa aláwájá ni ẹ pa ìbí náà òun náà retí kú díẹ wọn fọmí ni wọn kọdọ náhàbà wọn pa àwọn àkàbẹ wọn mí ni wọn máa ń yẹ jẹ dìrú ìmí ìrìn retí pé ìdí ẹ pẹ mí náà sí rí wọn máa bá dánú jẹ bí ìlà ikú tá ń kú kò jẹ pé yìí kẹ pàdánù tá gbélé wọn lọwọ. Ọlọ́run rí páwọn sàhábà lọ́lọ́run ṣe wà sákọ̀ wọn fún wa lọ́lọ́run ṣe ń ṣe tẹ́síkìyà wọn ara tẹ́síkìyà wọn ni eléyìí pé fa in amanu bi mithli ma amantum bihi faqad ihtadaw fa in amanu bi mithli ma amantum bihi faqad ihtadaw tó bá ilé nínú gbàgbọ́ tẹ̀yìn gbà tó wọ́n mùsùlùmí ọ̀nà àbáyọ̀ ń gbèsè ayé rẹ̀ ni pé ìsìláàmù rẹ̀ yóò ṣe dídì bá nàbì ti ṣe báwo sọ ahábá ti rìn mọ ìkú òòlù tó ọba ti kú ọmọ ẹfà kọ ní ìta dẹ́yìta ọtí mànà ìlànà wọn lọ́hùn rẹkọmẹ́ndì fáwọn ọ̀tá yìí bó wà láwọn àtàwọn mẹ́núlé àwọn ọ̀tá islam àwọn tán láwọn ògbà islam ìlànà àwọn sọ ahábá ọlọ́wọ́n bá rẹkọmẹ́ndì fún wọn kan wá sí gbọ́dọ̀ bá wà ní rẹkọmẹ́ndì ìlànà wọn fáwọn aráàta àwọn àtàwọn mẹ́núlé kọ́ èrè ọmọ ìyá mi má fi lànà àwọn sọ ahábá lẹ́wọ̀ ọlọ́mọ ṣáà fún alágbọ̀nyé ọ̀rọ̀ rẹ̀ o ẹja ń dún yà ilé mi ọjọ́ ti lọ ìdílé ìtàhálà tó bá ń di ní ọ̀la alágbára lọ́dọ̀ ọlọ́run ọlọ́mọ ṣáà sọ wájú ọ̀la lọ a máa pàdé ní hàlùkọ ọ̀dàtì àhíká ṣáàjú ká tó bẹ̀rẹ̀ àwọn ìrìn àjò wọn ọlọ́mọ ṣáà bá wà sí rọ́ abẹ́lá subhanahu wa ta'ala mọ́nìyí ọkàrọ̀mìyí wà ṣe ìwé fúnlẹ̀ ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء طبعا صحابتي ري بس سي توري بي اولون سي سي بان ولي ري كا وانا ري مو بي كا بي مو توري بي
kasi sapali mo kayo, alam mo sa sapali mo kayo. Halin soal? Is soal? Maafi? Tayo, wala insya Allah ta'ala, ama pwede niyo na. وصلى الله وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته